Iwoni headquarters si gbogbo aye report si patapata. Ojo itura ti pa na gbogbo epe oda nikan se joba. Odra gutun ta pa to terminate gbogbo esun aye mi. Vice chancellor gbogbo university mo patapata. Agba oselu ti kin se ojelu. Ona toro to bere lati aye de ilu orun ni. Alasiri ti kin se pe cooperative kankan. Oba ti kin gbejo sika dolore lebi. Oba awon oba baba awon baba oba to ba lori loba loba oba ti joba ki joba o le pa mo buba antenna mi gugu awon woli alagba to ti n gbomo to kawo bi o to mo oba ti coverage re ju ti gugu network lo ofurufu to fa bale leyin awon oke bawo lo sese o koja oye temi baba kan ga lyrics fun gugu olorin re ma fun gugu ni wasu patapata. Oba ti ki yawo lowo anybody ko to tun ilu se agba oselu ti ki se ojelu. All the glory belongs to you. Obiri ki ti pojo ikuda oba to ni gbogbo ogo lowo patapata ola porogodo ogo asiri jile ti nbe ninu osumari. Iwo ni Genesis agbara iwo tun ni Revelation gbogbo ogo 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 foruko re loke orun oba to ni gbogbo agbara lowo. Thank you Jesus.